àmọ́ pé ṣé dáadáa ni ojú rẹ ló gún régé yìí, ṣàlàáfíà ló wà. Ẹ ṣeun ìyá àgbà, àlàáfíà ni mo kúkú wà, adúpẹ́ fọ́lọ́run. Ó dábàá adúpẹ́ fọ́lọ́run. Ó yá já wá nǹkan fìdílé kí n lè sọ ìtàn talẹ́ yìí fún ọ. Ó dáná ìyá àgbà. Ìtàn wa lónìí ó tún dá lé orí ìjàpá Oko Yannibo. Ijapa Eletekete. Bẹ́ẹ̀ ni, ní ìlú àwọn ẹranko lásìkò kan, ìyàn ńlá kan mú kò sómi. Tí ò bá sì ti sómi, kò sí irúgbìn. Tí ò bá ti sí irúgbìn, kò sóúnjẹ. Ebi ń pa àwọn ẹranko gidigidi lọ́pọ̀lọpọ̀. Gbogbo wọn ti gùn lọ́rùn, gbogbo egungun ìhà wọn ló farahàn. Èyí ló mú kí àwọn ẹranko kí wọ́n pe àpéjọpọ̀ pé báwo ni àwọn ó ṣe. Ni wọ́n pe àpéjọpọ̀ ní pé báwo ni àwọn ó ṣe re àsìkò yìí kọjá. Nígbà tí wọ́n bá lọ, tí wọ́n bá bọ̀, tí wọ́n rò sọ́tún, tí wọ́n rò sósì, ọ̀bọ ó mú ìròyìn arákùnrin gbàǹkangbè kan wá tó jẹ́ pé bí wọ́n bá dé ọ̀dọ̀ rẹ̀, oúnjẹ pọ̀ jàǹtìrẹrẹ, omi pọ̀ jàǹtìrẹrẹ, èyí ó jẹ débi tí ó bá wùn. Èyí ya gbogbo lẹ́nu pé ìjẹ́ irúgbìn kan wà tó tún lè rí bẹ́ẹ̀ tí yàn sì ń mú gidigidi lọ́dọ̀ tí wọ́n báyìí. Bí wọ́n ṣe pinnu pé àwọn ó débẹ̀ nìyẹn. Ọ̀bọ ó jẹ́ kó yé wọn pé ilé arákùnrin náà inú sánmọ̀ ló wà. Ní pé àwọn ò bẹ àwọn ẹyẹ ni wọ́n ó ṣe agbátẹrù bí àwọn ó ti débẹ̀. Wọ́n sì sọ fáwọn ẹyẹ, àwọn ẹyẹ faramọ́. Wọ́n mú ọjọ́ tí wọ́n ó lọ. Wọ́n dájọ́ ọjọ́ pé ní ọjọ́ tí wọ́n ó lọ, gbogbo wọn pàdé nínú ọjà ní pé ibẹ̀ làwọn ó ti gbéra. Ó kù díẹ̀ kí wọ́n ó gbéra. Ní Ìjàpá náwọ́ ló ní pé òun ní nǹkan tóun fẹ́ sọ o. Wọ́n ní kó sọ káwọn gbọ́. Ó ní pé tá bá ti dé ọ̀dọ̀ ẹni gbàǹkangbè tá ń lọ yìí, tí wọ́n bá béèrè pé kí lorúkọ mi, orúkọ tèmi ni Gbogbo Yin o, orúkọ tèmi ni Gbogbo Yin o, orúkọ tèmi ni Gbogbo Yin o. Gbogbo ní ṣe Ìjàpá tó tún yan orúkọ tuntun, nǹkan tí mo fẹ́ ni mo sọ fún yín, bẹ́ẹ̀ ni Ìjàpá wí. Gbogbo wọn ní ó dáa, kò burú, ẹ ṣáàjá máa lọ ká má pẹ́. Báwọn ẹyẹ ṣe gbéra nìyẹn, ló bá gbé gbogbo wọn àti gbogbo àwọn ẹranko ó di ọ̀dọ̀ arákùnrin gbàǹkangbè tí oúnjẹ pọ̀ lọ́dọ̀ rẹ̀. Èwo ni Ìjàpá tún fẹ́ dán lára báyìí? Bẹ́ẹ̀ láabi ni Ìjàpá. Bí wọ́n ti dé ọ̀dọ̀ ẹni gbàǹkangbè tó ń lọ yìí, ó ṣílẹ̀kùn fún wọn, ó jẹ́ kí wọ́n wọlé, ó yẹ́ wọn sí. Nígbà tó yẹ́ wọn sí tán, ó béèrè pé kí ni wọ́n fẹ́. Wọ́n kẹ́jọ́ rò, wọ́n móhùn jáde. Gbogbo wàhálà ìyàn tó ń ṣẹlẹ̀, oúnjẹ tí wọn ò rí jẹ, omi tí wọn ò rí, wọ́n rò ó. Ìyẹn ní ó dà kò burú, ẹ ó jẹ àjẹfàyà, ẹ ó mu àmúfàyà níbí lónìí. Ẹ̀yin ọmọ yìí dà, ó yẹ gbóúnjẹ jáde. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ọ̀dọ̀, àwọn òṣìṣẹ́ lóríṣiríṣi ló bẹ̀rẹ̀ sí gbé oríṣiríṣi oúnjẹ ni wọ́n ń gbé jáde wá fáwọn ẹranko. Bí wọ́n ti ń gbé oúnjẹ jáde ni wọ́n ń gbé oríṣiríṣi nǹkan tẹ́nu mu lẹ́lẹ́rìndòdò ni wọ́n ń gbé tì. Nígbà tí wọ́n tò gbogbo rẹ̀ kalẹ̀ tán, arákùnrin gbàǹkangbè yìí bá ní pé gbogbo ohun tó wà ńlẹ̀ yìí o, oúnjẹ ni o, omi ni o,
gbogbo ẹ̀ ni a gbé kalẹ̀ fún Gbogbo Yin. Bí Ìjàpá ti gbọ́, Gbogbo Yin ló bá fò dìde kán ló ní, ṣé Gbogbo Yin gbọ́ nǹkan tí wọ́n sọ o? Ṣé gbọ́ nǹkan tí wọ́n wí o? Wọ́n ní pé gbogbo rẹ̀ làwọn gbé kalẹ̀ fún ta ni Gbogbo Yin. Ta ló ń jẹ́ Gbogbo Yin láàrin yín? Ṣèbémi ni, èmi náà ni. Ìjàpá bá fò tí oúnjẹ ló jókòó tí ló wọ mọ́ra, ní jẹun gìdìmọ̀, ní ṣe bí wọ̀bìà wọ̀nbílíkì wọ̀nbìà, ló kó gbogbo rẹ̀ ló kó sẹ́nu háú. Ijapa Eletekete. Bẹ́ẹ̀ ni ti Ìjàpá rí. Gbogbo àwọn ẹranko tó kù wọ́n wá dọ̀dẹ̀ sórí ìjókòó. Ó ká wọn lára, inú bí wọn. Wọn ò mọ ohun tí wọ́n ṣe, wọn ò mọ ohun tí wọ́n sọ, torí pé gbogbo wọn ti gbà pẹ̀lú Ìjàpá nígbà tó sọ pé orúkọ òun ti yí padà, ó ti di Gbogbo Yin. Ìgbà tí wọ́n sì gbóúnjẹ wá, tí wọ́n gbóhùn mímu wá, wọ́n ní pé ta ló ní Gbogbo Yin. Bí Ìjàpá ti jẹ, tó jẹ àjẹpára, tó mu àmupára, ó wá di pé kò lè yí kiri mọ́, kò lè dìde mọ́. Àsìkò àti lọlé wá tó. Wọ́n ti pé àwọn ẹyẹ ló gbé wọn wá. Àwọn ẹranko sì ti ń bínú. Báwọn ẹranko bó ṣe gbé àwọn ẹranko tó kù, bí wọ́n ṣe gbé wọn lọ nìyẹn. Ìjàpá ní èmi kọ́wọ́ ní ṣé bó ti jẹun ó ti yó, gbéra rẹ lọlé. Ìjàpá wò hàn pé kí lòun ó ṣe. Ìjàpá bá ní pé ó dáa, ẹ bá mi jíṣẹ́ fún Yannibo ní pé gbogbo àwọn nǹkan fẹ́lẹ́fẹ́lẹ́ tó wà nulẹ̀ kó bá mi kó bọ́tà kó tẹ̀ kalẹ̀, tí n bá jábọ́ kí n lè jábọ́ lé lórí. Àwọn yẹn làwọn ti gbọ́. Nígbà tí wọ́n délé, wọ́n sọ fún Yannibo pé àwọn nǹkan tó le tó wúwo nínú ilé kó kó bọ́tà kó tẹ̀ sábẹ́ sọ́mọ̀. Nígbà tí Ìjàpá wò lẹ̀, ó rí pé àwọn nǹkan ti wà ń tà, àmọ́ kò rí ohun tí ó jẹ́. Bó ṣe bẹ́ gìjà nìyẹn o, tó bẹ́. Ìgbà tí ó délẹ̀, ẹ̀yìn rẹ̀ ló fọ́ dànù bí igbá ayẹ́gan. Èyí ń lágbára o. Bẹ́ẹ̀ ni, ó lágbára. Yannibo gbìyànjú, ó gbé lọ́dọ̀ oníṣègùn ní pé kí wọ́n bóun tún ẹ̀yìn rẹ̀ ṣe, àmọ́ kò sí bí wọ́n ṣe lè tó tí ó dàbí bó ti wà tẹ́lẹ̀. Èyí ni ìdí tí ẹ fi rí ẹ̀yìn Ìjàpá tó rí gbágun pẹ̀lú ìlà oríṣiríṣi. Ṣó wá rí pé ìwọ ojú kòkòrò, ọ̀kánjúwà, ìwà wọ̀bìà, wọ̀bílíkì wọ̀bìà kò dá fọ́mọlúàbí. Má ṣe bá wọn pín nínú ìwà náà. Ibi tó bá ti ń wúrú ẹ̀, kó yẹra fún wọn, kó fún wọn láàyè. Ìyá àgbà, òótọ́ lẹ wí. ń jìnnà síwà ojú kòkòrò, ń jìnnà síwà wọ̀bìà, ń jìnnà síwà ọ̀kánjúwà, torí pé kò pé ni. Tó bá jẹ́ ó pé ni Ìjàpá ò ní máa rìn kiri pẹ̀lẹ́yìn rẹ̀ gbágun. Ẹ ṣeun ìyá àgbà. Ó káre àmọ̀ pé níyì ni a ó fi ìtàn tòní rọ̀ sí. Ó tún dijọ́ mi ọjọ́ rẹ̀. Orun rẹ̀ là ó sùn. Ó dàárọ̀.